àwọn oníyàlé àwọn olùṣègùn níyàlé àwọn òṣègùn àràgbé ní ìrọ̀lú àjàká ó yálé Odùduwà lọ́wọ́ lọ́wọ́ ké sálábẹ́ àfífá fún ọlọ́kànràn níjọ́ tí ń relé òkú dá ẹni ẹrí ẹ pé bàbá ni. ẹ̀gbọ́n mi ẹni ń bèrè náà. èmi ọba Adégoróyè mo wá ṣetán láti fojú ba ẹ̀jẹ̀ àbáyé jẹ́ á mọ̀ bóyá dúró lóko ni níta kò bóyá. olórí ọ̀dọ̀gọ́ tá à ń sọ níjọ́sí tẹ́ ní kò sọ̀rọ̀ ńbẹ sẹ́ẹ̀lì pé Fátúndé ti sá kúrò ní. wọ́n ti tó a. yàtọ̀ àbálẹ̀ fún àfàlẹ́ jù wà lọ́wọ́ ni èmi ti fa jagun lélẹ́ jù wà lọ́wọ́. ìrìn àjò fún òṣùpá méjì ọ̀dẹ́kun bo ni ó ti lọ ti ṣẹ́ wá. ó yẹ kí n jẹ́ wọ́n mọ̀ pé mi ò lọ́ọ̀bì kankan lọ. ọ sọ mi dòní ọkọ ọ̀rọ̀. mi ò lọ́wọ́ ọlọ́pàá. ikùn ní fagbárí délé àtàrí ní òjòwò pàpọ̀ sálẹ̀ alábọ̀bọ̀ ń fapá rẹ̀ dágbẹ̀dú. dákẹ́nu ẹ níbi tó dé o Ifátúndé ìyàwó ló sá lọ sórí jẹ́ kí kankan kó yí ọ. àgbo Fátúndé tó ṣàjù lẹ́yìn agbára ló lọ rẹ̀ mú wá o. kíkọ jù báyìí alẹ́ ẹ̀dínbọ́lá pé ìdáná lẹ́nu mo wá ti wá ń gúnyán báyìí tó tó rò kà tó pariwo ọkọ mi oúnjẹ máa tó délẹ̀ o mò ń bọ̀ o ọkọ mi oúnjẹ máa tó délẹ̀ o mò ń bọ̀ o. àsìkò tí wàá tó ti ń làṣà wọn bàbá mi. àmọ́ mọ̀ wá ká ọmọdé ni. nítorí wípé Ifátúndé àrọ̀nìrókun mọ́ ti dì ní. ìta wà yìí ṣe é ṣe pọ̀ ọ̀yà mi. ìkọ́lá ìgbó kan ti sórí rẹ̀. onílé ọ̀sùn mo lẹ́kọ̀ọ́ onílé ọ̀sùn mo kẹ̀kẹ́ Ifátúndé ọmọ onífádé kí ló bá wá. ẹ ti parí ọ̀rọ̀. bọ́lá ẹ wọ̀ níbo ló ń lọ. wàhálà oko kí ló lẹ́kọ̀ọ́ wá sí sẹ́wọ̀n náà kó mi ṣé ìdọ́síyá ni. ẹ má ṣe pé ilé fa o ṣé ilé fa tẹ̀ ń wò ilé àṣẹ ni o. mo lè ní kí jagun lóko kó má dóko mo lè ní kó rodò kó má dòtò. tẹ́ ẹ bá fẹ́ kí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tẹ́ ẹ fẹ́ kó níyànjú ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá òpìtàn. wíwá tẹ wá lónìí ẹ ní lọ mọ́. òní lọ́la yẹ mẹ́ kò níbi tó ń lọ. pápá jùlọ lórí ọ̀rọ̀ jagun Ifátúndé. irinwó ọmọ atárẹ́rú ní ọgbọ́n mẹ́rù ẹ pàkìtì mọ́lẹ̀ ẹlẹ́fẹ́ pàtó ìjàmọ̀ lẹ́jọ́ iná ní òjò gbogbo yín kẹrù. ọjọ́ tí sọ́sọ́ méjì bá fojú fojú ní ìṣẹ́ni ilẹ̀ mú. igúnnugún sọ̀lọ̀ lábẹ́ àkàlàmọ̀gbò sọ̀lọ̀ lágẹ̀gẹ̀.